awiye omo ibadan le oluya le o pare pare la eje ka ko lojo ibi to ni ku ewu alaji ya madani alati se awiye agba oniyan ku ele yogo e sa mi adura to popo peye mi eje ka ko lojo ibi to ni ku ewu alaji ya madani alati se awiye agba oniyan ku ele yogo e sa mi adura to popo peye mi si mi lai o mo ti kerebe a ko fe olorin na ti gohun to dunle awon ye awipe lecturer lo ni voice e omo iya lagara nibo la fun lo ni oni oluyole ti ya nile de nla kisola ibadan ti ya nibi ta ti bo lojo ibi o alati se opo ye mi amoda alaji ya wiye kabiyesi ma ni awa yoruba nko ba o kara o le la ti jo rara olorin ni sojo ibi laisi emeji ela o fi kawire atakorire eje ka ko lojo ibi to ni kuwewu alaji ya madani o alaji se awiya ta ni apo eje yo esa ni adura to popo peye ni olohun bagba fun eda re mo laaye e wa won to bo mi to tori jo ati ya ti baba to ni ya mada eni olohun to bo mi orara awiye ti ko kadara e to daye adura o ti pelu kadara to gbe wa mo se regular adura baba e je mi nu olohun lo ba pa wiye ko rara september na ojo yi ni lo je happy birthday to ope ye mi e ti ojo ibi o ni la o sa adura akuro ni bayi aye o ni ni legba e je ka ko lojo ibi to ni kuwe o alaji ya madani o alaji se awiya ta o ni apo ele yoko esa ni adura to popo peye mi olojo ibi amada yi eni e yoko esa ni adura to popo peye mi opo ye mi alaji se e o ni apo o esa ni adura to popo peye mi awiye agbasun mo bi mo fe ki edeledele aliyaji amada lojo ibi wa mo tan omo ibadan maja maja mi iye ni le odu yole aliyaji amada lojo ibi wa mo tan to bi kara iwa juleru o ma je sikole aliyaji amada lojo ibi wa mo tan o ma je gbe yo ni alaji awiye aliyaji amada lojo ibi ajẹgbeje karahun lẹjẹ alatunṣe ni amada aliyaji amada lọjọ ibi wa mọjọ a fi karahun fọrimọ awuye ọmọ ajoro sun ni yin aliyaji amada lọjọ ibi wa mọjọ ọmọ ibadan nílùú ajayi ìlú ojó ìlú ogun mọla aliyaji amada lọjọ ibi wa mọjọ bèrè kó tó wọ ìbàdàn níbi ó lè gbé ìjàre òní ìhun ni aliyaji amada lọjọ ìlú wa mọjọ. alaji ni amad alati ṣe àwiye ọmọ fọdílà tó ṣe ìkí aliyaji amad tó bára ka wiye kọlọjọ ibi ó pẹ láyé kárí àwiye pẹ kọlọjọ ibi ó pẹ láyé kárí àwiye pẹ ìjáyí muhammadu aláwọ mọ ani. Àpò fẹ́ ló kọrin fàwíyé.